ẹ jẹ́ ká wá lọ sí inú gàlú sàtà ibi tí Egun Owolani làásògo òṣì òtàbàjà kó sí lọ lẹ́ẹ̀kẹ́ bàbá Ọdúnyẹmí ọmọ òní sí lọ láyà obìnrin ìlà òní sí lọ lẹ́ẹ̀kẹ́ bọ̀rọ̀ olówó wọjà wọn rìn gbẹ̀ǹdẹ́kẹ́ ọ̀bùn wọjà wọn apá ṣíọṣíọ ọ̀bùn ṣíọṣíọ ní òrẹ̀rù afíjú òní rẹ̀rù fẹ́ nìkan ògbín olóògbòjò bá jíde ọmọ ọba délé tejiteji ògbèsè ọgọjọdọ máa àlejò ọmọ kémi òjọ tó ya fọgbẹ nfọya kunukọyin mi òjọ tó ṣà ibẹ̀ ni a wà báyìí ibi tí Owolani ti fẹ́ jáde ẹ rí kábíyèsí aláyélúwà ọba Abdulhakeem Kọ́láwọlé Ọdúnarò oníkọ̀tún ti ìlú Ọ̀tún Ọ̀tà bákan náà ni kábíyèsí aláyélúwà ọba Abdulwadud Ajani Dẹ̀yìndé akọgun ti ìlú Orúbà Ọ̀tà olóyè Ṣínà Ibrahim amọ̀jẹ̀lú yìí ó múlẹ̀ ọgbóná giri gbogbo wọn tí wọ́n jókòó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ ibi tí Owolani kò ti fẹ́ jáde àwọn oníbàtà àwọn náà ti jókòó gbogbo ẹ̀ ti ń lọ ní rẹ̀butu Ọ̀túnba ti ìlú Ọ̀tà gbogbo wọn lẹ́rìí tí wọ́n jókòó bákan náà ni bàbá wa Gbẹ̀ngbẹ̀lẹ̀kú dáńbì ó wá ìhòòṣe kì bàbá ojú òbírí ayé kété bí ẹ̀ ní yídó àwọn náà wọ́n ti wà ń kalẹ̀ bí wọ́n ṣe ń ṣe ní gbogbo ibi tí eégún bá ti ń godó nínú àwọn ọmọ Egun Owolani lẹ́rìí tí wọ́n ti ń jó bàtà yìí tí wọ́n múra sílẹ̀ kí Owolani fúnra ẹ̀ kò fi jáde Owolani làásògo eégún yọ̀ ń gbàlẹ̀ àpéniláàrí pẹ̀kun awo àgbà oyè lẹ́yọ̀ alàmọ̀ràn níjà lágbà ọlọ́gbọ́n níjà kí o ọ̀kọ́ lé èèyàn kọ́ tara ọ̀run pẹ̀lú idà tí ń jẹ̀ fún akọ̀ tí ò bá gbójú ni idà ń jẹ̀ fún ẹ ògbín olóògbòjò bá jíde ọmọ ọba délé tejiteji ògbèsè ọgọjọdọ mọ àlejò àwọn ìyá àgbà ọ̀jẹ̀ lẹ́rìí tí àwọn náà tí wọ́n ti jókòó yìí lẹ́yìn ìgbà tí Owolani ti gbàṣọ kínní aṣọ kejì lẹ́rìí tó ti gbé yìí ọmọ Owolani lẹ́rìí tó ń jóbọ̀ yìí. Owolani lẹ́ ń wò yìí sàlàkọ́ onílùú òfin ojú stilo ọlálọ́mí mi lò wáre ọmọ ṣìkìn ọmọ Owolani làásògo òun lẹ́rìí tí ó ń náwó fún Owolani lọ́wọ́lọ́wọ́ báyìí ìyẹ̀rú ọ̀kín ọmọ yèéjì ọ̀fà Owolani lẹ́rìí tó tún ti lọ sọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tó lọ forí balẹ̀ tó lọ kí wọn orí ojúṣe ńlá ojúṣe pàtàkì ni àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ni wọ́n máa ń ṣe bí eégún bá ti jáde báyìí Ọ̀túnba Turkeys òun lẹ́rí tí Owolani lọ kí yìí níbi tí wọ́n jókòó sí àrò ń bẹ̀ aṣojú ọlọ́tà ní diaspora bàbá wa Sàákà wọ́n wà ń kalẹ̀ ń bẹ̀ bẹ́ẹ̀ làwọn èèyàn jókòó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ tí gbogbo wọn tí wọ́n ń kí Owolani tí wọ́n ń fún un lówó ẹ̀rí pé àwọn eégún ti pọ̀ Owolani kan ti jáde òun lẹ́rí tó ń jó yìí àmọ́ ẹsẹ̀ ò tí ì pé ó sì kù àwọn ẹsẹ̀ kan lẹ́yìn ká tó pa ẹlẹ́dẹ̀ ẹsẹ̀ àpé ká tó pajá Ògún ẹsẹ̀ àpé mẹ́ta eégún olóbì òrí náà ń bẹ ń bẹ. Owolani ṣe ń jó bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀ ń jó. pẹ̀lẹ́pẹ̀lẹ́ àpínì àrípẹ̀kún awo àgbà oyè lẹ́yọ̀. onílùú sàtà tìlú sàtà olóyè Ṣínà Ibrahim
náà wà ń kalẹ̀ ń bẹ̀ gbogbo wọn ni wọ́n jókòó sẹ̀kẹ̀sẹ̀kẹ̀ bẹ́ẹ̀ ni kábíyèsí aláyélúwà Olúkọ̀tún ọmọ àgò lóye ọmọ ní kékeré olóhùn ní mo gbé ọmọ àbíkọ́ gbogbo tí ń bẹ lẹ́yìn bòkè Ìkọ̀tún mọ̀ rówó lára ẹrú Ìkọ̀tún mọ̀ mọ́ ọkọ̀ yáwọ̀fà Olúkọ̀tún mọ̀ mọ́ ọkọ̀ mọ́ràbá àkámọ́ òjòwò láwùtó rẹ̀ rú àbẹ̀wò òjòwò ọkọ̀ tó yáwọ̀fà kò tún wọ́n rọ̀ wọ́n lè jẹ́ kíkì kan ó lè rèé lórí ilé baba tó bí i lọ́mọ wọ́n sì ń retí eégún ilé amúlégbélé ẹ̀gẹ́ ó ti dé Owólani ti godó eré ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ látẹnu Owólani. Egun lóde ará ọ̀run kẹ̀kẹ́ ẹ̀jọ́ kò yí mo dé ogun bìrọ̀ ìbàdìbà bòde níjú ẹjọ́ yẹ wá o ìbàdàn ẹni dáká tó dá ìbà ẹni tẹ̀ bí nǹkan tẹ̀ jọjẹ ìbà tẹ̀ bí mọ́lẹ̀ àwòrán rẹ̀ ó làrẹ̀ ń wọ́n máa yàjú bá ẹ kí n tó mórí awokọ ìbà àtẹ́lẹwọ́ bòde ìṣọ̀kọ́ àtàǹpàkò yára ẹ lọ́tọ̀ọ̀tọ̀ ibẹ̀ ìṣúlẹ̀ àròyìn àrògbó kábíyèsí ìka lójú ẹ̀ èṣù àrògbọ́rọ̀ gbèdè èṣù oníkàlùkù wọ́n ti láwọn oúnjẹ ìkúrò epo ní kókó alámọ̀dé èṣù àwọn oníkàlùkù wọ́n ti láwọn gbà kàráyọ̀ èṣù àgbàjọ́ ti lóhùn gbà kókó ẹ̀rú bákan náà mọ́júbà lọ́rọ̀ rẹ̀ bá kí ọmọ ẹlẹ́bọ̀ tí ń jorí ẹ̀rọ ẹ̀gà jẹ́ ẹ̀gà mú ẹ̀gà wọ́n ò dínú àpò ìbẹ́ bàbá òbí ara lọ́dọ̀ ó lọ́dọ̀ ẹni agbádá yẹ ló lẹ́sí ẹ̀wẹ̀n ẹ̀jọ́ yẹ dákọ̀ ọmọ ẹgbẹ́ jẹ́ ẹlẹ́gẹ̀ olúlókun ò gbọ́dọ̀ ìjẹ̀pọ̀ àbọ̀sàmọ́ ò gbọ́dọ̀ yíyọ̀ owó ìyáyé o máa má jáyà lòlò ẹ̀rù kì í bọ̀dọ̀ ẹ̀rù kì í bọ̀dọ̀ ẹ̀rù kì í bẹ̀kú náà ojú ọ̀nà òde tó bá lọ́lẹ̀ ní àlọ́ nílọ́wọ́ lọ sẹ́nu àtẹ̀bọ́lẹ́sẹ̀ ẹ̀tẹ̀nà wọ́n fẹ́ ẹlẹ́fọ̀ ọkọ̀ àti máa rántí ọ̀ṣun olé lórí ẹlẹ́nu òde ní àlẹ́yẹ àjẹ́ olé lórí ẹlẹ́nu òde ní àlẹ́yẹ asákoro alàkoro òdìdẹ̀gbẹ́rù lókò òwe yọ̀ mù lórúkọ dápà wọ̀nyà mi ẹlẹ́yẹ wọ́n gbá fótó dúró ṣẹjọ́ ní fáwí òtètè ní àwọn òkúrọ̀ adébáfọ́ pẹ̀tẹ́rẹ́ tó lọ wẹ́rẹ́ òye nígbàdá ó wẹ́rẹ́ òye òkú mọ́ ó wẹ́rẹ́ òye òsìmí gbẹ̀gbẹ́ ìṣẹ̀lú fótó ìròyìn àwòkọ́ sí lẹ́nu ń gbé lẹ́ni o ológun ayọ̀ ṣẹ̀ṣẹ̀ adéwálé o lẹ́ni o ológun ayọ̀ ṣẹ̀ṣẹ̀ òun ìyá inú lólógún ológun ayọ̀. Ìjàgbé olóògbé Bájídé èmi lọ́mọ ìjàgbé olóògbé Bájídé ọmọdé ìgbà yóò mú kẹ́lẹ̀ lò ìgbà yóò mú kẹ́lẹ̀ lò ẹ̀ máa lówó ṣàdúró.
Owolani là ń ṣògo. Ẹ̀ṣà ló gbin ọmọ ògbójò bá jíde. Ọmọ àbúrò bí ẹ̀ ní kùrẹ́fẹ́. Atọ́tọ́ igi òjò ní. Apalùkà ní igi lóhùn. Ògùn bẹ́ẹ̀ ni òkúrú. Wọ́n ti mú bá ọlọ́gbìn bí gẹ́gẹ́. Tẹ̀lé ọ̀gbà mi ló kojò ògbódò là nílé àrọ́ lé. Ẹ̀ṣà ní ara ògbójò. Ọmọ àbúrò bí ẹ̀ ní kùrẹ́fẹ́. Ẹni bàtà bá lè jẹ́ lọ́jọ́ sí. Ọmọ aráyé ṣe bí ìgbẹ́ Owolani o. Lẹ́yìn ọ̀dọ̀ kan tún sọ̀rọ̀ báyìí o. Owolani là ń ṣògo. Ó dàjà tún tó pàmùdà. Tó ní bàbá jẹ́. Níjọ́ tí lọ síbi ilẹ̀ ìgbé ṣòro. Wọ́n ní bá jí olórúkọ. Tó lọ ní ìdí tí ń bẹ nínú ìlú. Wọ́n ní kó lọ lọ́gọ̀ òwò láàtọ̀. Gbogbo láàtọ̀ ọ̀rọ̀ tó máa ń dẹ̀ wọ́n ní ọmọ àrùn létí àpò lọ́wọ́ àpò lẹ́sẹ̀ ẹni ẹlẹ́ni ní dẹnu àpọ̀ṣe mọ̀ṣẹ́nu kótó orin àwọn mẹ́rìnlá á pẹ́ ní yíká o láàmú ni o Owolani o ní yíká o láàmú ni látàmú lòdì ọ̀wáyé. rí i pé ní ìkọ́ lọ́hún ni látọ̀hún ló ti yàn wáyé lẹ́yìn ìgbà tí eégún amúlégbélé ẹ̀gẹ́ abẹ́rẹ́ ẹjọ́ ọmọ àgàgálógún ìbẹ̀rù òjá àtẹjọ́ mọ́lẹ̀ òyìnbó pàtẹ ẹ̀lẹ̀kẹ́ abẹ́rẹ́ ẹjọ́ pàtẹ ẹ̀bọ ogún parí ààrẹ fìbọn ṣe eégún amúlégbélé tó kọrin tó sọ̀rọ̀ lọ́pọ̀ gèdè tó dárin Owolani bọ́ọ̀lẹ̀ ìjọ wa bẹ̀rẹ̀ ní rẹ̀butu kátó mo ti sọ́lẹ̀ ẹ̀kọ́ pé kátó pẹ̀lẹ́dẹ̀ ẹ̀sìn àpé kátó pajá ògùn ẹ̀sìn àpé mẹ́ta ó ní bó ṣe jẹ́ ẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ àwọn àgbà wọn ní èèyàn tó sọ wá nù ó sọ̀yàn nù bí èèyàn bá he wá olúwa rẹ̀ lóró ìhàn ye ẹ̀ṣọ́ kò yí ogun òbí rọ̀ yán bí lólú olóòtá ẹ̀gí máa kúnrin ọ̀làdógún máa pèjà ilẹ̀ dọ̀rọ̀ máa pèjà jẹ́ ẹ̀gí rọ̀yọ́ àtòrí tá a bá ń sọ nípa Owolani àwọn eégún kan wà tó ṣe pé bí wọn ò bá tí ì dé eré ò tí ì ṣe irú baba nígbàlẹ̀ eégún ńlá tó tóbi tá àyídó fún ni ọ̀kọ̀ọ̀kọ̀ abìjà lẹ́rọ̀ àlébọ̀ lẹ́yìn baba Jagunlabi ńlára àwájú bàbá wa ń sọ̀rọ̀ nípa Owolani àná láti máa kí gbogbo àwọn olóyè rí i pé Owolani ti ń yíṣọ mo yẹn ń dárúkọ àwọn tí mò ń dá yìí Owolani ń yíṣọ aṣọ yíyí ń lọ ní rẹbutu ní rẹpẹtẹ ẹfun láàyè ẹjẹ oríbi ṣeré o ẹjẹ kó oríbi ṣeré abárí olóyè alápinni Jùbìlà Owolani là á ṣògo olóyè Owolani ni wọ́n olóyè Táyélolú àrú ọ̀jẹ̀ olóyè Owolani ni wọ́n olóyè Ṣàráfà Alómilásẹ́ Sẹ́ríkì ọ̀jẹ̀ tìlú Ọ̀tà olóyè Owolani ni wọ́n bákan náà ni olóyè Ṣínà Ibrahim amọ́jẹ̀lú ìyá amúlẹ̀ ògbónagiri ó mọ́jọ́sọ olókùn bí àrọ̀nì nínú olóyè Owolani olóyè akéwì ọ̀jẹ̀ tuntun Bídèmí olóyè Owolani olóyè mélòó la fẹ́ kà olóyè pọ̀ ẹ̀rí bó Owolani ṣe ń yí mo ṣe ń dárúkọ àwọn olóyè bẹ́ẹ̀ ló ń yíṣọ eégún amúlégbélé ẹ̀gẹ́ ni ẹ̀ ń wò yìí amúlégbélé ẹ̀gẹ́ alágọ̀ oògùn eégún ńlá tó tóbi tá a yí dúró fún ni ọ̀kọ̀ọ̀kan abìjà lẹ́rọ àlébọ̀ lẹ́yìn Jagunlabi ń lera àwájú. onílù sàtà lẹ́rí tí ńgbà tí eégún ti dé òkè èdè yìí òun lẹ́rí tí ó ń kí gbogbo kálukú àwọn olóyè ọ̀jẹ̀ kí wọ́n káàkiri agbo ìbẹ́mà àti àwọn títí àwọn lẹ́rí tí wọ́n jókòó yọmọ Owolani là á ṣògo ara lóríṣiríṣi ni wọ́n máa dá Owolani lẹ́rí tó ti dé òkè èdè yìí wọ́n ń kí gbogbo wọn ní kọ̀ọ̀kan ìjèjì ẹ má tira yín ẹ fira yín sílẹ̀. Sábìtù Akarajà ọmọ Owolani là ń ṣògo òun náà ó dúró tó Owolani gbágbágbá. Owolani lẹ́rí tó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ yìí. ní kọ́kọ́ gbọ́rọ̀ bàtà kọ́kọ́ rò pé bóyá àwọn oníbàtà ò tí ì dé Owolani dẹ̀ ti ń yíṣọ àwọn lẹ́rí tó ti ń yíṣọ yìí ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á ṣògo.
aṣọ méjì ni ó ti wà lórí Owolani báyìí ẹ rí òun lè rí tó ń yípọ̀ yìí ìpẹ̀lẹ́ Owolani ṣe pẹ̀lẹ́. agbádá méjì papọ̀ ẹ fún un láàyè ẹjọ́ orí ibi ṣeré. Ègùdù lẹ́rí tí Owolani tó ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Iwájú àwọn ìyá àgbọ̀jẹ̀ ló wà. Orin oríṣiríṣi ó jí àwọn orin ìwúre àwọn ìyá àgbọ̀jẹ̀ ni wọ́n máa ń kọ. Ẹ jágbọ́ èyí tí wọ́n ń kọ lọ́wọ́ yìí. Owolani lẹ́rí tó ti di alábala yìí àpínlẹ okú ewu o ewu iná kì í pàwòdì àwòdì okú ewu àrò ọ̀jẹ̀ ẹkú ewu iná kì í pàwòdì àwòdì ẹkú ewu ìdí àgbọ̀ látẹnu àwọn olóyìn ìyá àgbọ̀jẹ̀ tí wọ́n ń kọ́. jagunjagun lẹ́rí tó ti jáde yìí. jagunjagun lẹ́rí tó ń ṣeré lọ́wọ́lọ́wọ́ yìí. bẹ́ẹ̀ ni stilo ló dúró tì gbágbágbá. àwọn ẹkùn lẹ́rí tí wọ́n ti ń jáde yìí. mélòó la ení èjì ẹ̀ta ní ìgbà táwọn ẹkùn tí wọ́n ṣeré Agẹmọ lérí tí Owolani tún ti dà yìí. Agẹmọ òun lérí tó ń ṣeré lọ́wọ́ yìí. Owolani òun ni ẹ̀ ń wò yìí volume 7 Odun Egun ti ìlú Ọ̀tà òun ni àmúwá láti iléeṣẹ́ wa ń bí Lutasima Record International agbọ́sà ní gbogbo àgbáyé káfọ̀tà. Ẹ máa retí àwọn fọ́nrán ìtókù àti gbogbo ìtàn Odun Egun tí wọ́n ń ṣe káàkiri ìlú gbogbo àtàwọn ètò tí wọ́n ń ta tẹ́lẹ̀ gbogbo ẹ̀ ó ṣe ń tà wìtìwìtì ní ìbàjẹ́ fún gbogbo aláṣẹ ọba mi Èdùmàrè títí dìgbà míì láti máa pàdé èmi ọmọ yín olóyè Fatai Abiodun Akínmọ́tì Adégbòṣọlá ọmọlẹ́gbẹ̀lẹ́ ẹ̀gẹ́ ọmọ Owolani làásògo ló ń kí yín pé ilé òní ilé wa ọ̀nà nínà wá o olóyè ọ̀ṣọ́ agbóná tìbọntìbọn ní bàjẹ́ aṣọ ọba mi Èdùmàrè ó dìgbà míì nínú fọ́nrán tuntun ire o ire kàbìtì.